glory, honor, and power. We appreciate you, our Father, for this wonderful opportunity. This is coming to you from Family Outreach Ministry and the Foundation, courtesy of the Apostolic Church, Nigeria. May the Lord bless you. Shall we just pray? Father in heaven, we thank you for having given us another opportunity. It's not by power, it's not by might, but by your Spirit. We return all the glory to you, and we refuse to share your glory with you, Father. It belongs to you alone. Father, for this, take all the praises and honor that we have brought unto you in the mighty name of Jesus. Amen. This is another period in your presence. Father, we want you to take it over from us. We will just open our mouth, and Father, you will fill it. And today will be memorable in the life of everyone that will listen to this telecast. Father, will bless you because you will do more than what we have asked. In Jesus' mighty name we pray. Amen. You are welcome once more. We thank God for the topic we are treating. If you remember, good. But if you cannot remember, we will remind you. Conflict and resolution. And if you are following us, you will see that in the last edition, we talked about how you can help yourself as husband and wife to do what is right for peace to be in your home. Making up your mind that your home will be a success. And that we give you the courage to handle it the way it should be handled. Because this is your yearning every day that my home will be a success. So definitely that home will be a success. And we said that for you to see what you are professing, you need wisdom. You need the love of Christ in you to be able to love your spouse. That will bring constantly to you the way you started and the love that binded both of you together when you started. Gulf View Hotel and Suites gives you a free view of golf games going on live on Ikeja Golf Court from the comfort of the hotel rooms, especially the VIP rooftop lounge. The rooms are exclusively luxurious, easily accessible, about 5 minutes drive from the local airport and approximately 10 minutes from Murtala Muhammad International Airport. Gulf View Hotel and Suites is situated at number 12 General Adeyinka Adebayo Road, GRA Ikeja, Lagos. Call 0700 Gulf View and 07000 Gulf View for reservation. Gulf View Hotel and Suites, a bright and beautiful magical experience. And this love will help you to set apart your hurt, your anger, bitterness, and all the likes. I said that there is something that you need to know. You must know the individual differences between both of you.
ẹ̀dá ẹ̀yin méjèèjì ìyàtọ̀ tó farahàn nínú ìhùwàsí àti ìṣesí ẹ̀yin méjèèjì. If you want to know the detail, you can refer to last week edition. Tí ẹ bá fẹ́ mọ̀ èyí lẹ́kùnrẹ́rẹ́ arọ̀ yìí ẹ lọ gbọ́ wa ní ohun tí a mẹ́nubà lọ́sẹ̀ tó kọjá. And also you must admit, taking the differences that is in your spouse's life. Bákan náà la tún mẹ́nubà pé àwọn ìyàtọ̀ díẹ̀díẹ̀ tó farahàn láàrin yín bíi lọ́kọláya yìí o gbọ́dọ̀ lè faradà kó gbà kó sì faradà. I pray that you will have that kind of heart that Jesus had, that led him to the cross to die for the whole world. You as a man needs it. You as a woman needs it. A gbàdúrà pé àní ọkàn tó gbòòrò yìí tó mú Kristi lọ sórí igi àgbélébù láti lè wá lọ kú fún àwọn ẹlẹ́ṣẹ̀ yìí. A gbàdúrà pé Olúwa á fi fún ọ, á sì fi fún àwa pẹ̀lú. Ìwọ bí ọkọ ò nílò ọkàn yìí, ìwọ bí aya ò nílò ọkàn yìí. And another thing that you should know, ohun mìíràn tó tún gbọ́dọ̀ mọ̀ ní èyí. There must be the willingness in you as a man or wife. You must be open to correction. O gbọ́dọ̀ lè ní ìfẹ́ àti ṣe, àní kó o yọ̀ǹda ara rẹ pé ká lè tọ́ ọ sọ́nà níbi àṣìṣe rẹ. In resolving issues in your family, you must have that open mind. You must be willing at any time when your spouse brings in a mistake, what can cause conflict or what has caused conflict. Darling, do you know that this is what you did that angered me? You must be willing and open to take in correction. Àní o gbọ́dọ̀ lè múra tán nígbàkigbà bóyá tí ọkọ rẹ tàbí aya rẹ bá mú wá pé ohun báyìí ló dẹ̀ ṣe o tó dàbẹ̀ ni kó ń bí mi nínú o gbọ́dọ̀ lè múra tán bí ẹnìkan láti gbà kó sì nípinnu láti ṣe àtúnṣe lórí ibi àṣìṣe káṣìṣe tá a bá fi hàn pò ṣe. For you, the introvert spouse, please, we beg you, be open. You can start developing yourself. Yes, those things were inborn. They are innate tendencies, we know. But you can amend it sincerely from your heart. I want to become willing. I want to be open to my spouse. Immediately you are making up your mind. Yes, you are born with that temperament. If you are a child of God, you must be open, you must be willing for God to correct you. And if God will correct you, your spouse also must be able to correct you. Àní fún ọkọ tàbí fún aya tó jẹ́ni tó tutù ẹnu, ẹni tí kìí fẹ́ sọ̀rọ̀, àwa ń bẹ̀bẹ̀ adẹ̀rọ̀ yìí ni, àní kò ìjọ kẹjẹ́ni tó ń lahùn, kẹjẹ́ni tó ń sọ̀rọ̀, wàá pinnu ẹnu ọkàn ẹni, kó pinnu láti lahùn síta, láti sọ̀rọ̀ tí o bá lè fàyè lẹ̀ fún Ọlọ́run pé kó tọ́ ọ sọ́nà níbi àṣìṣe rẹ. O gbọ́dọ̀ lè fàyè lẹ̀ fún ọkọ tàbí aya rẹ pẹ̀lú náà kó lè tọ́ ọ sọ́nà níbi àṣìṣe rẹ. Remember, love that brought both of you together must be able to help you to work with each other in peace. Àfẹ́kẹ́ rántí eléyìí o pé ìfẹ́ tó so ẹ̀yin méjèèjì pọ̀ tó mọ ẹ̀yin méjèèjì papọ̀ tẹ́ fi pinnu láti máa jọ gbé pọ̀ bíi tọkọtaya. Ìfẹ́ yìí náà gbọ́dọ̀ lè jẹ́ okùnfà fún yín láti lè mú kẹ́ gbé ìgbé ayé àlàáfíà láàrin ara yín. Don't be bottled up. Ẹ má jẹ́ ni tó ń gbin ọ̀rọ̀ sínú. Call your spouse. Pé ọkọ tàbí aya rẹ. There must be discussion. Ẹ gbọ́dọ̀ ní àsọyépọ̀. You must discuss your grievances. Ẹ gbọ́dọ̀ lè sọ ohunkóhun tó bá dùn yín fún ara yín. Your pains. Gbogbo èyí tó ń dùn yín ẹ gbọ́dọ̀ lè Those things sọ. that hurt you. Ohun tó ń bí yín nínú, ohun tó ń dùn yín, ohun tó pa yín lára yẹn ẹ gbọ́dọ̀ lè sọ àsọyépọ̀ lórí ẹ̀. Don't allow it to degenerate to bitterness. Ẹ má fàyè gbà kó gbilẹ̀ sí yín lọ́kàn bí ìbínú kó ṣe bẹ́ẹ̀ di ìrunú mọ́ yín lọ́wọ́. And you must be ready to put right, to make right those things that are your individual differences. Ẹ sì gbọ́dọ̀ lè gbìyànjú pé ohunkóhun tí ó dàbí ẹni kó jẹ́ ìyàtọ̀ tó farahàn láàrin ẹ̀yin méjèèjì
bí lọ́kọláya o gbọ́dọ̀ pinnu tán nínú ọkàn rẹ pé wàá ṣàtúnṣe wàá dẹ̀ ṣe bó ti tọ́. When you make up your mind to do this, you will find no area of conflict in your home, because before it comes up, you people are discussing it. And when you discuss it, there will be peace, there will be tranquility. And I tell you, your business will progress. You will make it, and it shall be well with you. Ẹ gbọ́dọ̀ lè pinnu láti ṣe àwọn nǹkan wọ̀nyí. Tẹ́ bá pinnu ẹ̀, tẹ́ sì fi sí ìṣe, tẹ́ ń ṣe, ẹ̀yin náà ṣàkíyèsí pé àlàáfíà wà nínú ẹbí yín, nítorí pé kí èdè-kòyédè tó ṣẹlẹ̀, ẹ ti jọ ṣàṣọyépọ̀ lórí ẹ̀, ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ sì ti tẹ̀lé ọ̀nà àbáyọ yìí. Ẹ wá rí wípé àlàáfíà jọba, ìrọ̀rùn á wà pẹ̀lú, iṣẹ́ yín pàápàá tẹ̀síwájú, òwò yín á gbòòrò sí mọ́ yín lọ́wọ́. Interguide services, we take care of your driving needs. Interguide Air Services, one best managed travel agency in Nigeria and a licensed member of International Air Transport Association (IATA). Interguide provides assistance on processing of entry visas and also offer visas assistance to expatriates in the area of residence permit, re-entry visas, regularization of stay, and many more. As an agent to international airlines around the world, we assist in planning your trips, seat reservation, purchase of tickets at the most economic rate, and a super duper family package travel services to anywhere around the world. Your comfort and security is our utmost concern. Interguide Air Services and branches are connected real-time online. For more information, call 08069 822725 or 07081219829 or 08028379869, or send mails to sales@flyinterguide.net or log on to our web www.flyinterguide.com. Interguide, we take care of your travel needs. There are some spouses who are fast to understand issues. Àwọn lọ́kọláya kan wà tó jẹ́ wípé wọ́n máa ń tètè mọ ọ̀ràn bí ọ̀rọ̀ bá ṣe rí. And the devil is getting at them to insinuate. They will just put 1 and 2 together, and when you put 1 and 2 together, it might be a wrong thing you are putting together. So you have to be mindful of putting. It is not a thing that is bad for you to be fast to understand issues or have an understanding quick. You have a quick understanding. It's not a sin. It is a good gift of God inside of you. Nígbà tí a bá yára láti mòye nǹkan, kì í ṣe ohun tó burú, òun ni ẹ̀bùn Ọlọ́run ni, ẹ̀bùn tó sì dára ni. Ṣùgbọ́n níbi ìyára wa láti mòye nǹkan, a lè mú àwọn nǹkan tí ò jọra wọn ká máa tò pọ̀ mọ́ra wọn. Ohun tí ò yẹ kó tò pọ̀ mọ́ kejì, a lè bẹ̀rẹ̀ sí tò pọ̀ mọ́ra wọn. And this will become sin to you if you are not careful. Tá a bá sì wà kíyèsára, nígbà tá a bá ti mú àtàmọ́ pọ̀ mọ́ àtàmọ́, ó lè di ẹ̀ṣẹ̀ mọ́ wa lọ́wọ́. So why God created that thing, that instinct to be able to understand things quickly, and by wisdom you can put 1 and 2 together, is for your progress, not to cause trouble in your home. Nígbà tá a fún ọ ní ẹ̀bùn yìí, ẹ̀bùn àti tètè lóye yìí, tó lè mú ronú ìkan mọ́ ìkejì pẹ̀lú ọgbọ́n Ọlọ́run yìí, fún ìdàgbàsókè rẹ lẹ̀bùn yìí yẹ kó wà fún ìtẹ̀síwájú fún ọ ló yẹ kẹ́bùn yìí wà fún. Kì í ṣe pé kó wá lò ó ní èyí tó lè pa ìdílé rẹ tàbí ẹbí rẹ lára, tí yóò máa fa èdèkòyédè nínú ẹbí. Yes, there are some temperaments that, ideas are running in their heart, and they can do this, they can do that, and they will do it successfully. Àwọn ẹbí kan wà tó jẹ́ wípé wọ́n máa ń tètè mòye nǹkan, èròyìn á kàn máa sọ sí wọn lọ́kàn ni, ṣe báyìí, tó bá ṣe báyìí, á rí báyìí, á mèsì báyìí jáde. Bẹ́ẹ̀ ni tí wọ́n á dẹ̀ jẹ́ pé bọ́n bá ṣe ń kó gbogbo èròyìn bó ṣe ń wá sí wọn lọ́kàn, bọ́n ṣe ń so wọ́n pọ̀ mọ́ra wọn, á máa mú ọ̀nà àbáyọ tó dára jáde. And the second part of it is slow speed individuals. Àwọn ipá kejì ẹ̀ tún ni àwọn tó jẹ́ wípé wọ́n ń yára, wọ́n ń tètè mòye nǹkan. These are the introverts. Àwọn wọ̀nyí ló wà lábẹ́ àwọn ènìyàn tútù, èèyàn pẹ̀lẹ́. They are slow in speed. Wọ́n ò yára rárá láti tètè tẹ̀síwájú. They are not as fast as the
extroverts. Àwọn wọ̀nyí ò yára, wọn ò bẹ́ bí àwọn ènìyàn tí a kà sí ẹni tó bẹ́. They take time to understand situation before they reason it out. Àwọn irú àwọn ènìyàn tá à ń sọ yìí, wọ́n máa ń wá àyè láti farabalẹ̀, láti wòye ọ̀rọ̀ bí ọ̀rọ̀ bá ṣe rí kó tó hùwà sí i. And they take their time to take steps because they don't like to fail. They don't like people to say, why did you do this? They will run back into their shell. Irú àwọn báwọn yìí máa ń wá àyè láti rí wípé wọ́n mòye dáadáa kan tó gbé ìgbésẹ̀ nítorí wípé wọn ò ń fẹ́ ṣe àṣìṣe, wọn ò dẹ̀ fẹ́ kùnà. Tó bá ti kùnà báyìí, táwọn èèyàn bá ti sọ fún wọn pé ó dẹ̀ ṣe léyìí, ìwọ náà wo irú kùnà tó bá pàdé, irú wọn bí àyà sá padà, wọ́n lè má ti yọjú sí kàmọ́. So they would rather prefer not to bring out what they intend to do. They would take their time, sleep over it, think and rethink about it before they do it. Irú àwọn báwọn yìí, wọ́n á ti jókòó, wọ́n á ti ro ọ̀rọ̀ tó bá yọjú sí wọn, wọ́n á rò lóríṣiríṣi, wọ́n á ti gbé kalẹ̀ ní gbogbo ọ̀nà tó lè fi gbà ṣe àgbékalẹ̀ rẹ̀ kó tó di wípé wọ́n gbé jáde síta. Please, when you have such a spouse, you need to understand him or her. Nígbà tá a bá nírú àwọn èrò báyẹn yìí, lọ́kọ ni tàbí láya, àní mòye irú ẹ̀dá wọn yìí. They are rather quick or slow. Wọ́n lè jẹ́ ẹni tó bẹ́ tàbí ẹni tí ó lọ́ra, tí ò yára kankan. When you admit this into you, you'll be able to help your spouse. Tẹ́ ẹ bá gba irú èèyàn báyìí bí wọ́n ṣe rí yìí, tẹ́ ẹ gbà gẹ́gẹ́ bí ẹ̀dá rẹ̀ ti rí, ẹ̀ láǹfààní àti ràn lọ́wọ́. Love will be able to help out on weak ends in the life of that spouse. Ìfẹ́ tá wá ń sọ̀rọ̀ rẹ̀ yìí á lè ṣèrànwọ́ láti bójútó ibi àléébù irú ẹni tí à ń sọ̀rọ̀ yìí. Patience will follow up, and patience will see until he sees the best out of his or her spouse. He will not relent. Sùúrù àwa tẹ̀lé, sùúrù à máa bójútó, sùúrù à máa bá ṣe gbogbo títí tí ó máa fi rí ìyípadà nínú ayé irú ẹni bẹ́ẹ̀. Sùúrù à máa ṣiṣẹ́ yìí lọ. There is no need for argument. Kò ní sí ìdí fún àríyànjiyàn. Why did you do this? Èkìlẹ̀ tó ṣe wá ṣe léyìí. For example, bí àpẹẹrẹ. Didn't you taste this food? Òótọ́ bẹ́ẹ̀, òótọ́ oúnjẹ ìwò ni. This food is salty. Iyọ̀ já oúnjẹ tó ṣe fún mi yìí. Why would you? Are you not paying attention? Ó tiẹ̀ fi èsì tó ṣe mọ́ ni. What do you need to do? Kí ló tí ó yẹ tó o bá ṣe? Patience. Sùúrù ni. I'm sorry. Ẹ má bínú. It's not necessary that at that time you begin to argue with him. Do you want to kill me? Do you know what I have done in this house? Do you know that I have this? Do you know that I have gone to work too, as you did? Do you know? It is not a time for arguments. Nírú ìgbà báyìí, kò ń ṣe ìgbà tábà máa bára ẹni jiyàn pé kí ló dé, ẹ̀yin ò tiẹ̀ ń gbóríyìn fún yàn lórí ohunkóhun tó yàn bá ti ṣe. Ìwọ náà mọ̀ pé mi náà lọ bí iṣẹ́ bí ìwọ náà ṣe lọ ni. Ìwọ tí mo gbogbo wàhálà tí mo ti ṣe ní ilé yìí ni. Láti ìgbà tí mo ti lọ tí mo ti dé mi ò tí ì jókòó, mi ò tí ì sinmi. Àsìkò tó yẹ kó sọ gbogbo nǹkan wọ̀nyí kọ́ ni. Àsìkò tẹ́bà máa bára yín jiyàn kọ́ nìyí. Sùúrù ló nílò nílò àkókò yìí. The house is dirty. No, I can't take this from you. You, this man, do you know that I went out as you went out too? I have too many things to do. I have to do my office job. My children are there. I have to take them back from school. This is not time for arguments. Tàbí bóyá ṣe lọ kọ́dé tó ní àwọn bí ogbónú ilé ti dọ̀tí, inú ilé ti dọ̀tí jù, mi tẹ̀lé gbélé ìlọ́wọ́ rárá ni. Nígbà tó sọ ti ẹ̀bẹ̀ yẹn, kò ń ṣàsìkò tí yẹ kí wọ́n máa fún lésì pé kí ló dé, wọ́n náà mọ̀ pé bó ṣe jáde lèmi náà ṣe jáde ni, bó ṣe lọ bí iṣẹ́ ni mo lọ, ìwọ̀n àwọn tí mo fẹ́ ṣe ti pọ̀ jù, kí n tó tọ́jú ọmọ, kí n tó tọ́jú ilé, kí n tó ṣe oúnjẹ. Àsìkò ọ̀rọ̀ kọ́ rè, àsìkò ìbára ẹni jiyàn kò ń kọ́ lélẹ́yìí. Hello
Hello, dear. Babe, what's up? Tell me, how was your trip? My trip to Dubai was fantastic. I got to see the Dubai Museum. I even spent tonight at the famous Burj Al Arab Hotel. Oh my god, are you for real? I'm also planning a trip later in the year and I'm not sure how to go about it. Babes, very simple. Just go to www.wisefirst.com. Oh yes, travel to any part of the world with the cheapest price ever and catering for your travel needs with ease on wisefairs.com. Wisefairs.com is an online portal that offers excellent, efficient flight services and world-standard hotels around the world. We also offer package tours to Jerusalem and Mecca and any other place you can imagine. Book online today by logging on to wisefairs.com or call 0802-8379-869 or visit our Lagos office at 15 Aromere Avenue of Allen Roundabout, Ikeja. Wisefairs.com takes care of your travel needs. Oh, maybe the man complained about the stew. Didn't you cook another one? Instead of you to answer, no, I think it's the one we have said. How much did you leave for me? This will allow for argument. And when argument is in that family, there will be chaos, there will be misunderstanding and conflicts. Nígbà tí ọkọ bá wá sọ wípé ṣé kò sọ bẹ́ẹ̀ mi ìmọ̀lé ta lè jẹ ni èyí tó máa ra fi mú sùúrù kó wá ní ọbẹ̀ mi èèlò kan lówó oúnjẹ tó fílẹ̀ lé ganan tó tún béèrè ọbẹ̀ mi wàhálà bọ̀ nìyẹn o àríyàn kò dìyàn abẹ́rẹ́ o èdè kò yé di abẹ́lẹ̀ o ìjà ṣẹlẹ̀ nílùú ẹbí yìí o nílùú àkókò yìí. You must know that your children are watching you. Ẹ sì gbọ́dọ̀ mọ̀ èyí pé nírú ìgbà tí gbogbo nǹkan wọ̀nyí ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì bí lọ́kọ-láya àwọn ọmọ yín wò yín o. How are you raising them? Can you ask yourself question? Can the children say you are right? Nírú àkókò yìí oníbi rẹ̀ léèrè pé ọ̀nà wo ni mò ń gbà tó àwọn ọmọ wọ̀nyí sókè? Ṣé àwọn ọmọ wọ̀nyí náà lè sọ wípé màmá mi ṣe dáadáa tàbí bàbá mi ṣe dáadáa? The children's eyes are on you. Àwọn ọmọ wọ̀nyí ojú wọn ń wò yín gbogbo bẹ́ẹ̀ ṣe ń hùwà yìí ni. They are watching you daily. Ojoojúmọ́ ni wọ́n ń wò yín ni wọ́n ń kà yín bí ìwé tẹ̀jí àpẹẹrẹ fún wọn. And they are learning from you. Bẹ́ẹ̀ ni wọ́n ń kẹ́kọ̀ọ́ látara yín wá. So the seed you are sowing into them, you are going to reap it in the nearest future. Torí náà èso tẹ́ bá ń gbìn sínú ayé àwọn ọmọ wọ̀nyí ẹ máa ká láìpẹ́ ọjọ́. So please do not argue with yourselves. Nítorí náà ẹ má bára yín ṣe àríyànjiyàn kankan. Another thing that I want you to watch is this. Àwọn mìíràn tá a tún fẹ́ kẹ́ kíyèsí rèé o. Sometimes you might be from different clans and different traditions. Ó sì wá ṣeé ṣe nígbà míì kó jẹ́ wípé ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ ti wá ìwà àti ìṣe ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ sì ní. You must understand this kind of situation in the life of your spouse. O gbọ́dọ̀ mòye nǹkan wọ̀nyí nínú ìgbé ayé ọkọ tàbí aya rẹ. Traditionally, they may not count those things that you are counting. Gẹ́gẹ́ bí àṣà níbòmíì wọ́n lè má ka gbogbo tí wọ́n ń kà sí yẹn wọ́n sì lè má kà sí nínú àṣà tiwọn. If you are now counting it, there will be problem in that family. Ṣùgbọ́n ohun tí ẹnì kìíní ò kà sí tẹ́nì kejì wá ń kà sí wàhálà ṣẹlẹ̀ nínú irú ẹbí bẹ́ẹ̀. These are the things you must know about each family before you get married, or along the line you must try and resolve all of these differences. Gbogbo àwọn nǹkan wọ̀nyí yẹ kẹ́ ti kíyèsí kẹ́ ti mọ̀ kó tiẹ̀ tó di pé ẹ ṣe ìyàwó rárá ṣùgbọ́n bí bàbá tí wọ́n ṣe ìyàwó tán náà bẹ́ẹ̀ ti ń lọ nínú ìgbéyàwó yìí náà ló yẹ kẹ́ máa fàyè lẹ̀ láti mòye gbogbo nǹkan wọ̀nyí láti máa ṣe àtúnṣe lórí wọn. Your habits and values may be different. Ìhùwàsí àti ìṣe yín ó lè má tiẹ̀ dọ́gba rárá. This depends on the home each of you came out from. Eléyìí dá lórí ilé tí ẹnì kọ̀ọ̀kan yín ti jáde wá. You must not argue because of this. Gbogbo nǹkan wọ̀nyí yóò yẹ kó jẹ́ ní tó yẹ kẹ́ ẹ máa ṣe àríyànjiyàn lé lórí. All you needed at that time is you adjusting to yourselves. Ohun tí ẹ nílò gan nínú àwọn àkókò yìí ni pé bí ẹ ṣe máa yọ síra wọn ẹnì kìíní kó máa mú sùúrù fún ẹnì kejì kẹjọ fara dà fúnra yín. Please, I want you to listen and listen again to these things because they will help your home. And as they help your home, it will be better for your family.
à ń fẹ́ kẹ́ kíyèsí gbogbo nǹkan wọ̀nyí tí à ń bá yín sọ yìí nítorí wípé wọ́n á ràn yín lọ́wọ́ nínú ìdílé yín bó sì bá sì ti ń ràn yín lọ́wọ́ bẹ́ẹ̀ ni yóò máa dára fún yín sí i. We bless God for your life and for taking time to listen to these things. It will help you in the mighty name of Jesus. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé yín àti bí ẹ ti ń wá àyè tẹ́ ń gbọ́ wá lórí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. From I, your regular hostess, Bisi Olowo and Remi Afolabi, God bless you.